Ọ̀ṣun state Isiaka ń dúpẹ́ káwọn tó lórí tẹlẹmù nípìnlẹ̀ yìí ẹ ṣe àtìlẹ́yìn tẹ̀sí fún wa ìtọ́jú ilé rí Olúwa Isiaka ń dúpẹ́ o. Ọ̀ṣun state Isiaka ń dúpẹ́ Isiaka máa wà tó lẹ́rọ̀ nípìnlẹ̀ yìí ẹ ṣe ó lẹ́ ṣe àtìlẹ́yìn tẹ̀sí fún wa ìtọ́jú àtìlẹ́yìn tẹ̀sí fún wa ìyá dúpẹ́ o. bí ọlọ́sà kò ní lẹ́rù tẹ̀dá ò bá dúpẹ́ o. bí ọlọ́sà kò ní lẹ́rù tẹ̀dá ò bá dúpẹ́. ẹ̀yin àsòrè fún tóní ẹ̀ ò wá sọ pé wọ́n lámìọ̀ skul náà sa ẹni tí ò bá dúpẹ́. lámìọ̀ skul lọ fọlọ́hún ọ̀gọ́ ọlọ́pẹ́. òrè lóore máa ń wọ́tọ̀ táwọn èèyàn bá ń dúpẹ́. ọlọ́run kò fẹ́ hun méjì lọ́dọ̀ ẹ̀dá tó jọpẹ́. ìní kò sẹ́mi ní bàtà bá ń dúpẹ́ o. ilé rí Olúwa Isiaka fi ń dúpẹ́ o. Ọ̀ṣun state Isiaka ń dúpẹ́ gbogbo Ọ̀ṣun bàtà wà lóye ṣe nípìnlẹ̀ yìí ẹ ṣe adúpẹ́ amóore o. ilé rí Olúwa Isiaka ń dúpẹ́ adúpẹ́ oore ẹ ṣe. ọmọ akínní o ọmọ akínní Isiaka fúnra ẹ̀ akínní o. àkàndá ẹ̀dá ní Isiaka tó ní tọ́lọ́run bá sáké òun fọ́ọ̀mù èèyàn tó ní wọn láti dépò Isiaka ní ẹ wo ní ọlọ́run ló ṣàdéhùn ìṣògùn tí mo ní mo sì ń ṣàdúrà fẹ́yìn èèyàn tí mo ní ká dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pẹ̀lájú ti tẹ́ ní o ire tó wà nígbà yóò ire tó wà nígbà iṣẹ́ tí mọ̀ pé tiwa ní. Ọ̀ṣun state Isiaka ń dúpẹ́ Isiaka máa wà tó lẹ́rọ̀ o. nípìnlẹ̀ yìí ẹ ṣe àtìlẹ́yìn lọ́wọ́ ṣe lórí tẹ́lẹ̀ o láti dúpẹ́ wà lójú náà. bá ṣoore fún ẹ̀dá kan tó dájú kó mọ́ọ́rẹ́ torí ìrègùn lọ máa dàmọ̀ ṣe sóore ẹni tí ò dúpẹ́ gbẹ̀fà sẹ́ẹ̀tì ò fólóore irú oníyẹn tí nìgbèjì oore ilé rí Olúwa dákun jọ̀wọ́ ṣeré torí èní kan torí tomorrow la fi ń ṣoore tọ́jú ọ̀dọ́ arúgbó mẹ́kúnnù tán ti ṣoore fún ẹyí sí akásádá padà oore o. Ọ̀ṣun state Isiaka ń dúpẹ́ à ń dúpẹ́ àtọ́pẹ́dá nípìnlẹ̀ yìí ẹ ṣe àtìlẹ́yìn tẹ̀sí fún wa àwa ò máa níyà